ẹ ǹlẹ́ o, èmi ọ̀rọ̀ àgbà náà ni. Kí wá lọ̀rọ̀ àgbà tí mo mú wá lónìí? Ta ni mo mọ́rọ̀ àgbà wá fún? Akóredé ni. Ẹ ń bi mí pé ta ní ń jákóredé? Saheed Òṣùpá ni, tí ń kọ fújì. Àṣírí rẹ̀ ti tú o. Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ ké sálára, ẹ ké fàjèrò, ẹ ké fọ̀rọ̀gùn lè là á. Ẹni mo ní kó sáyé wá, kó wá gbọ́rọ̀ àgbà tí mo gbé dé, nítorí àṣírí Òṣùpá ti tú. Bàrísítà Agbájélọlá nígbà tó ń bẹ láyé, ó ní wọn ò gbọdọ̀ ṣọjọ́ òbí fún òun nítorí pé ó léwu púpọ̀. Kò tọ́jọ́ kò tóṣù, wọ́n ṣọjọ́ òbí fún Agbájélọlá. Agbájélọlá ò mà mọ́dún náà jẹ tó fi rè wàlẹ̀ àṣà. Ẹ wá ń bi mí léèrè, ṣé ó dùn tí Agbájélọlá dá lòṣùpá náà dànù? Bó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́, ẹ lọ sọ fún Òṣùpá, ẹni mo ní kó ṣọjọ́ òbí. Bí ó bá wá lè ṣọjọ́ òbí, ẹ̀yin fáǹsì rẹ̀, ẹ pé bíríkótó, ẹ pé bíríkòtò, ẹ ṣọjọ́ òbí f'Òṣùpá. Mo kúkú jẹ́rìí rẹ̀, alágídí ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ, ẹ má lọ lásán o, nítorí pé gbogbo búlò rẹ̀ one blow ni o. Gbogbo ẹsẹ̀ rẹ̀ ànàkú ni. Bó bá gba yín nìkan, ẹ dè má folúkùkẹ́ tó dúró. Ìwọ tó bá ń bọ̀ láti Mòwe, wà dé Lagos Island kó tó dúró. Ọ̀rọ̀ àmọ̀ràn tí mo mú wá fẹ́yìn fáǹsì Òṣùpá nù. Ẹ lọ ṣọjọ́ bí fún Òṣùpá, ẹ jáwọ́ ohun tí ó ṣẹlẹ̀, ṣebí inú ayé la wà. Inú ayé la wà, bẹ́ẹ̀ ni, inú ayé la wà.